ọjọ́ bí rẹ tòní òní jáṣe mọ́ ọjọ́ bí rẹ tòní òní jáṣe mọ́ ọjọ́ bí ọ̀sáyé káútà ọjọ́ ìyàdẹ̀jẹ̀lé olórí o ọjọ́ òsùnkún àkọ́kọ́ máa ní ọjọ́ bí rẹ tòní òní jáṣe mọ́ àgọ́ onílé o àgọ́ àlejò mo kágò kí n tó wọlé mi ò torí èèyàn méjì wà lò nítorí káútà ọmọ Abdulrasaq tí ń ṣọjọ́ bí lónìí ni mo ṣe wá. Happy birthday to you olúwa kẹ́mi ló mí kí ọ o mo ní ó máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi gangan káútà ewé mẹ́ta mo jáwọ́ fún ọ lónìí o ewé pẹ́pẹ́pẹ́ mo ní ó pẹ́ láyé o ewé tẹ̀tẹ̀tẹ̀ mo ní ó tẹ̀lú jìnnà káútà ewé olúyèrè o olúyèrè o olùyèrè kọ́mọ òye lẹ́yìn rẹ̀ ṣebí wọ́n lọ́mọ wọn nílùú Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ̀nà ìlú tóbi tó yẹn káútà ìlú tóbi tó yẹn ò lè eégún rárá ò ẹ̀sìn lè eégún nílé bàbá tó bí ọlọ́mọ akéwúgbẹ̀rún nìyí o àṣàdúrà gbọ́rẹ̀ ajífikàlà mú dáwọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú wọn ò èèlú lágbàdo kéwú ni wọ́n ń ké o eégún wá búra bó bá dénú ìgbórí pàkà wá búra bó bá dé dìgbàlẹ̀ Sàó lọ́tún Àmọ̀yọ̀ lòsì Àfọ̀njá ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò ìwọ lọmọ òpó gbọ̀rọ̀ bàbá yín ní ẹ kọjú ẹ síná iná gbọ̀rọ̀ wọn ní ẹ kọjú ẹ sómi omi ò gbọ̀rọ̀ wọn ní ẹ fi pọtí tó burú ọtí búburú ò gbọ̀rọ̀ wọn ní ẹ fi fọ́mọ líle Àfọ̀njá lọmọ líle tí ó gbọ̀ràn ló pọ̀ lé ogun ńlá Àfọ̀njá lọ́jà tí ó padà wá sílé mọ́. Happy birthday to you ìgbà ọdún nǹkan ni àṣeyí ṣàmọ́dún lágbára Olódùmarè ni káútà Abdulrasaq mo lọ́jọ́ bí tó ní jáṣe mọ́ lágbára Olódùmarè o.